آخر يوم تولى ابن شعيب عليه السلام على طريق لقب سميه هو فيم فيم سوي كاتو سلالاني أما نبي شعيب وأتبي شعيب وأتبي موسى ولم تكو أتقالته إلى هنا يا حبتي استعجله إن خير من استعجرت القوي الأمين nígbà tí ń sẹlẹ̀ tó sẹlẹ̀ sẹlẹ̀ náà láàrin kọ́ báwọn fẹ́mi ọwá dání ọwá kékeré wà bá ní ọwá kásán owó sẹ́tọ̀ ọ̀sìn fún wa làwọn délé ọ̀kan nínú àwọn ọmọbìnrin àtẹ́lẹ̀ sọ àìkò máa sọ fún bàbá wa wípé bàbá ẹ̀ka ọkùnrin ló sì sẹ́ kọ́ máa bá wa da ẹran nítorí kwọ́lìtì méjì tó wà lára rẹ̀ alákọ̀ọ́kọ́ ó ti dáwọ́ hẹ́lú mẹ́rìndínláà gbogbo akọkọ ndị mbẹ lara rẹ káfí gba sẹ òun ni alukọwe yìí ọlàgà alàmì ẹni ìfọkàtẹni lẹnu gbàtẹni rẹ ẹni láti fi odò déyìn mo rí fẹ ni alẹ ìfọkà balẹ sí ni tí o ní jàmbá wa tí ló ṣe lẹnu gà ọ ẹni tó ọmọ adẹ́gbẹ̀ẹ́ tó ayélujára lọ́wájú òun ní nkọ̀ náà máa mú sálẹ́yìn adẹ́gbẹ̀ẹ́ wa ń gbé aṣọ rẹ èyí tí ọbí wá fi hàn owó rẹ náà mo sáwá ní kọ́kọ́ sẹ́yìn máa tọ́ka ọ̀nà fún mi débi ọmọ lọ́wọ́ yìí ìyẹn lẹ́nu mi ńdọ́jú máa òun náà lẹ́nu mi ó sì rẹ́ èkó ọmọ òun láàrin ọ̀nà tó tó bẹ̀rẹ̀ lọ́wọ́ aṣọ fún bàbá rẹ̀ pé ẹgbà ilé yìí ló sì sẹ́ ẹni tó lágbà àti ṣiṣẹ́ ni nítorí pé èèyàn kànga tó gbójú èèyàn lè sí lò nìkan sí ẹni tá واشهد ان سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم وعلى اله وصحبه وعلى نبينا محمد صلى الله عليه وسلم عبده ورسوله قالوا سيدنا محمد صلى الله عليه وسلم حكى قصه اخيه موسى هنا صدى النبي موسى هو ذكر في كل قوله موسى فقال ان موسى اجل نفسه 8 سنين او اشهر على حفه الفرده وطعام باطنه ọlẹ́yìn ìyẹn iná ìṣiṣẹ́ kẹlẹ̀ ló díẹ̀díẹ̀ àdébì mọ́sá lọ sọmọ ọ̀dọ̀ àdébì ọlọ́run ọlọ́ sọmọ ọ̀dọ̀ fọdún mẹ́jọ àbí mẹ́wàá nítorí kó lè dáàbò bo inú ẹ̀kọ́sọ́ tí ó jẹ sínú ọ̀run kó lè tó lè dáàbò bo abẹ́ rìn kó ní ìyàwó lọ́nà àdáàbò tọ́lọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àdébì ọlọ́run gbọmọ ọjọ́ sí wàyí ní àti mẹ́kúta ashrẹ tọ́ba jẹ́ kọ́ ọ̀fẹ́ ọdún mẹ́wàá ọgbìn tó bá wù ọ nínú wọn tọ́ba jẹ́ kọ́ mẹ́jọ ní ìmìlẹ̀ ìkọ́lẹ̀ tó bá wù tọ́ba jẹ́ kọ́ mẹ́wàá ní ìmọ̀lọ́gbìn tó bá wù ọ ọmọ ẹ̀ka ló pé ní ó tú wà láti ní ẹni tí gbọ́dọ̀ wà láàrin ẹni tá a ń gbà sí sí àtẹni tí ó gbà ní sísẹ́ tọ́ba ṣe báyìí ló ṣe báyìí àgbo méjì lè máa súwọ́ ìsàwọ́ rẹ̀ ní ìbáyì tọ́ba wá lè ṣe kò ní dáàbò mẹ́rin ní ìsàyè báyìí ìyẹn ni wọ́n wá ń sí lọ́pọ̀lọpọ̀ sẹ́lẹ́dọ̀ tí wàá ní kò sí mọ́tà wá ṣẹ́rọ hanẹsẹ yìí dáa wá máa dáa náà mọ́tà wá sábà tàbí sọ ní ìhì obìnrin lẹ́nu náà ti ṣètò lánàá bí a adéhùn sọlọ́lá àwọn arẹ́bìrán sọlọ́lá àdìyàn xèrè iná alẹ́ ló ti ká ọ̀sẹ̀ ká ẹni tó mẹ́nà wọ́n mẹ́nà ọmọ bíi àná yìí ọmọ mi débẹ̀ ẹsẹ̀ sọ̀tẹ́ ló lọ gbà ọjọ́ sàdé òde kò mú lọ lọ́bẹ̀ ọlọ́ lọ kó gbàmù lẹ́kọ̀ọ́ ìta ló bá bí èrè ọ̀nà ẹja ìbí ìrìn ọlọ́kadà gbà káàdì ní oṣù bẹ́ẹ̀ ẹ ló lọ gbà tọ́lá ní ẹsẹ̀ bẹ́ẹ̀ sàn ìyá náà làkà ikọ̀ ọ̀fẹ́ wọ́n yìí kọ́ tẹ̀lé ayé lọ́pù alẹ́ ọ̀sọ́ ọ̀nù lọ́sùn bọ̀ tọ́ọ̀ ní bẹ́ẹ̀rì ọ̀nà ẹ̀lómi tí ọ̀yọ́ kò ti dúró sí ní ọ̀mà ti dúró sí bí a ti 99 àwọn àdúgbò bọ́ọ̀sì tá à ń lọ àràbá haúsá tí wọ́n ní ọ̀fíṣẹ́ rẹ̀ wà lọ síbi tó ti yẹ kókó bíríjì gbòógùn pọfẹsọ kalẹ awa ló sọ kalẹ ní ilá rẹ ẹ pàdé wọn á tẹlé àti rẹtọ wa lónìí àwọn ọtẹlẹ mi lọba wọn lọba gba tẹlẹ lọbi ewu mo wá fún sókòtò báyìí yìí lọ sá nítorí bá bí èèyàn náà wọn lè ní wọn lè ní èèyàn kí o.
to be the reality, you know, for the norm of God to be. Et on va aller là, voilà. Et si on va aller là, au visuel. On vous fout ça. On va faire attention à quality, moi, ma quality. Moi, c'est bon, la quality. Ce gars a dit, oh, John, je suis un gouvernement qui vous. Et le lendemain, il y a un cas de tout, il y a un cas de l'éducatif. Thank you.
Thank you.
لله رب العالمين. الحمد لله رب العالمين. يوم الدين. إياك نعبد وإياك نستعين. وصلاة وسلام على عصرة المرسلين سيدنا ونبينا وعلى آله وأصحابه ومن اتبعه بإحسان إلى يوم الدين. عباد الله. والتسليم يا عباد الله جارة كل ما أخذ بالمخاطب مع بقاء عينه. Ọ̀pọ̀kan dé ìdàkẹ́ fún ìyà tí ojúlówó nǹkan yẹn ó máa bẹ́ lẹ́ a sì máa jàǹbá ní èrè rẹ̀ lọ ìyẹn gẹ́gẹ́ bí ilé ọ̀nàkejì yóò sì máa bẹ́ bẹ̀ẹ́ ó dà yóò tó máa appreciate àǹfààní tá à ń sì rí látara ẹni tó rẹ́sì ẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ ìsìlámù ara máa bẹ́ẹ̀ wọ́n sọ yàrá àti mọ́tò tá a gbé kalẹ̀ sí gáràjì. Ẹyin ọ̀gá gáràjì aláya lóyún lásán ní gbogbo wa ni. Mọ́tò ni wọ́n gé tí ọyìn nípa kàbálẹ̀ pé olóyìn ẹ̀dá méjì ẹ̀dá bára mọ́tò ìdí sọ́ọ̀tì. Ìwọ òun gẹ́rẹ́rẹ́ wá gbé sọ́ọ̀tì kalẹ̀ lọ sọ fún dẹ́rẹ́bà tí wọ́n bá lu kó lẹ́ẹ̀mẹta ẹ̀ka ní kó jí sẹ́yìn. Bọ́ọ̀ láṣẹ yìí o láṣẹ yìí. Ọ̀sìn ká dúpọ̀ ní èrè ni bẹ́ẹ̀ inú nǹkan ẹ̀sìn ló dúró wóòbù lórí ọ̀dí bá gbẹ̀gbẹ̀ lọ́rùn onímọ̀tò ní oko gbogbo òru rẹ̀ ìwọ́ kà gbó báyìí. Kò sí tó lé ń tàn yóò ti gbé mọ́tò dé. Wọ́n bá ló pẹ́ kan wọ́n lọ ní wọ́n bá lè kéde ní gbogbo ní wọ́n bá tẹ̀ lọ́ náà bá ti tẹ̀ lọ́ kò máa gbé lọ. Gbogbo yìí oko tí wọ́n bá lọ yàtọ̀ sówó union ká yọ àtòwó wa gbèrò. Èmi tọ́ fi sọ gẹ́gẹ́ bí owó cent èmi alábòjútó gbogbo yìí oṣù tó bá lọ ní màá yọ ìbá yìí lóye. Oko tó bá lè lọ tó bá darí ìyẹn báyìí ni wọ́n máa mú bọ́ ìyẹn báyìí ni tuntun ayé báyìí báyìí ti dìde. Ẹ ti jọ pé inú èyí ń láti lẹ̀ kẹ́ ẹ má bàa kò ní ba ọ̀làjẹ́. Ìsìnjára gbogbo ẹ̀yin níta sí àti onífẹ́ máa sáàtà ọ̀pọ̀ ìwádìí sí òkàmí rẹ̀ máa wù ìwádìí sí òkàmí. Wọ́n ti kọ iye ẹrù tí ọ̀pọ̀ kọ̀ọ̀kan lè jẹ́ tí ó fi lálàáfíà. Kò sọ́pọ̀ tí mo kọ́ wéètì sí pé iye ẹrù tí iye wéètì ẹrù báyìí ní náà ni nọ́mbà ti tọ́pọ̀ yìí ó fi ẹ̀dẹ̀ àìkọ́ kẹ́kọ́ sílẹ̀ ni ó lè lọ́kọ́ méjì rẹ̀. Lẹ́wàá ti débi pé bárá ìgbàgbọ́ bá ní lókè àwọn yóò ti ẹ̀bẹ̀ ru ọlọ́run yóò ti ẹ̀bẹ̀ ru ẹ̀bí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tara bá ń sòfò. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá náà tara bẹ́ẹ̀ sòfò. Ọjà ọlọ́jà tẹ di ìwọ̀bí á sòfò. Mọ́tò mọ́tò tẹ sátà náà sòfò. Ẹ̀mí ẹlẹ́dìí náà tó wá sòfò. Ọrùn yín ni wọ́n sòfò gbogbo. Mọ́tò wa ń gárí ìdílé náà ni mo ti sọ ọ́rí. Ẹni tí ń wà ń rẹ̀ pé wọ́n tẹ̀lé bọ̀ lánàá ń bẹ̀rù ó sì lóògùn pákótó. Wọ́n táyà kan ti wá fún. Ní wọ́n mẹ́lẹ́ èdè ọ̀kẹ́ yóò kú bọ́. Ṣé àdúgbà ní ata bí ata gidi bá ní ṣúgà rẹ̀ bẹ́ẹ̀ lọ́tò ó ti tàbí. Ìyá máa mẹ́lẹ́ èdè ẹ̀mí. Ìjọ wa bàjẹ́ lọ́wọ́ àpọ̀ ju tó yẹ kó bàjẹ́ lọ. Wọ́n lè jẹ́ pé kò ṣe èèyàn ní kankan àmọ́ ṣe dúkìá orí nǹkan tí ó burú bí kọ́ páàkì kalẹ̀ tó ọdún ẹ̀dí náà dé ní tọ́sí wá táyà mi wà. Ọ̀pọ̀lọpọ̀ táyà lẹ́yìn náà ti rí pé ọ̀dà ẹgbẹ́ wa bá lọ bí ẹ̀ka sí ó tó ti kàdí àdúrà bá tó lọ kẹ́sí ó tó ti kàdí àdúrà bá. Tá a bá kó ásídẹ́ǹtì tí ń sẹlẹ̀ ọgọ́rùn-ún jọ 80% táyà ìfọ́tọ́ ṣe ṣé ní ìlú pé tó bẹ̀ẹ́ sọ̀rọ̀ àtòjú rẹ̀. Gbogbo ká máa mẹ́lẹ́dì tí ó tẹ̀ yẹ ká mẹ́lẹ́dì rárá. Ṣé ẹni pé wọ́n ní àbọ̀bá bá tó wà ní. Wọ́n bá ti lẹ́sẹ̀ báyìí bá ti wọ̀ jẹ́ ọ̀rá ọ̀rá. Ṣé ẹ̀fọ́ máa fẹ́ jẹ́ ọwá ọ̀rùn bẹ́ẹ̀ kó tó fi bírèkì. Ọlọ́ni ọ̀pá wa jọ lọ́wọ́ àtọ̀ ọ̀pọ̀lọpọ̀ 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 ọ̀p
Ma che la guida è? Quanto mi starà a fare la rabbia?
وعلى الحجاج والمتعبدين وعلى المسلمين في باب الكرامات من الامه محمد صلى الله عليه وسلم اللهم اغفر لي ولكم وسائر المسلمين امين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين استغفر الله واستغفر الله.